ẹni tí ń ṣe ìmáàmù mọ́sálásí ó jẹ́ aládàádáálẹ̀ bí ẹni tí ń ṣe tabligh tí ó sì sí mọ́sálásí mi lágbègbè ibẹ̀ káwọn máa tò lẹ́yìn rẹ̀. òfin ṣẹ̀ríà ó fi hàn wá pé lópin ìgbà tẹ́ni tí ó jẹ́ ìmáàmù tó bá jẹ́ aládàádáálẹ̀ tí àdádálẹ̀ rẹ̀ tí ó bá ti yọ kúrò nínú Islam a lè tò lẹ́yìn rẹ̀ ṣe sọ̀lá. mọ́tà bá rí i pé àdádálẹ̀ rẹ̀ ó tó ètò lè yọ̀yàn kúrò nínú Islam a gbọ́dọ̀ tò lẹ́yìn rẹ̀ o torí pé àwọn tàbílíìgì yẹn wọ́n kọ tírà lóríṣiríṣi nípa àwọn nǹkan tá ń ṣe ládàádálẹ̀ ìdájọ́ oríṣiríṣi làwọn olùmọ̀ọ́sì ṣe lórí wọn. tàbá wá rí àdádálẹ̀ lọ́wọ́ èyí tí máa ń ṣe lè máa mú lọ́dọ̀ tiyín wípé kò tó èyí tí máa yọ̀yàn kúrò nínú Islam kò wípé kẹ́ má tò lẹ́yìn rẹ̀ mọ́tàdádálẹ̀ tiẹ̀ pàtó tó bá tó ní tí máa yọ̀yàn kúrò nínú Islam ẹ̀ gbọ́dọ̀ tò lẹ́yìn rẹ̀. wọ́n ní tẹ́nìkan máa ń gbìyànjú láti ṣekú pa wọn lọ́wọ́ jẹ́ pé ibi táwọn ti jọ wọ̀ jàkadì táwọn wọ̀ yá àjà àwọn ni Allahu ní kí ọwọ́ àwọn kọ́ràn àwọn wá ṣekú pa. ó wá nínú àdìsá nàbọ Muhammad sallallahu alayhi wa sallam bí tẹ́nìkan bá ń gbìyànjú láti pa mí kí ni kí n ṣe ìwọ náà gbìyànjú láti dáàbò bora rẹ nù. tó bá pè wọ́n lọ pa ẹni tó fẹ́ gba nǹkan ọwọ́ mi ṣé kí n fún má fún tó bá fẹ́ fi tipátipá gbà ọ́ bàjá ni tó bá pa mí àlùjánnà tí wọ́n bá pa iná ni ọwọ́. wọ́n láwọn tó ń ṣe MSS sáládàádálẹ̀ ni wọ́n ní àbíbáwò nǹkan tó ń ṣe àti tí wọ́n gbàgbọ́ àtọ̀dọ̀ àwọn ẹni tí wọ́n ti ń gba instruction òní wọ́n gbé lórí àtẹ. nígbà tá a bá rí òní ọjà mọ̀ báládàádálẹ̀ làwọn náà àbí wọ́n yìí sàládàádálẹ̀ tó wá pé àìdí àti wọn náà Ikhwanul Muslimun ní àdádálẹ̀ làwọn náà eléyìí ń jẹ́ bó ṣe jẹ́. tọ́ wọ́n ní èwo ni káwọn ọba wí o sálàsejù ni àbálàsè ètò èkíní kejì ni ọ̀dà àwọn méjèèjì lẹ́ẹ̀bà wí. èyí tí Islam ní kẹ́ ẹ ṣe òun náà ní kẹ́ ẹ dúró dọ́gba wa kadhalika ja'alnakum ummatan wasata àṣeyín ní ìjọ eléyìí tó dúró dọ́gba tó lóore jù tó dáa jù. wọ́n sì sọ pé gẹ́gẹ́ bí àlùmọ̀ yìí ti ṣe rí láàrin gbogbo àlùmọ̀ tó síwájú pàwọ́ la dáa jù bẹ́ẹ̀ náà ni ahlu sunna rí láàrin gbogbo àwọn yòókù tá à ń jọ ń ṣe Islam. ahlu sunna ló dáa jù àwọn làwọn ẹni tó lóore jù eléyìí jẹba àwọn. wọ́n ní bò làwọn sì máa ṣe àdúrà fún bàbá àwọn àbí ìyá àwọn wọ́n ti kú àbí wọn ò tí kú. rabbi irhamhuma kama rabbayani saghira rabbi ighfir li wa liwalidayya warhamhuma kama rabbayani saghira. àmẹ́sà kèsì kí wọ́n kú lórí Islam ni torí pé tí wọ́n bá ti kú lórí Islam kọ̀tọ́ sí wa ká máa ṣàdúrà fẹ́nìkan lẹ́yìn tó ti hàn sí wa kọ́ máa náà ni. ọ̀tọ́ sí wa ká ṣàdúrà fẹ́nìkan lẹ́yìn tó ti hàn sí wa kọ́ máa ná ni. ìgbà oní máa hàn sí yàn kọ́ máa ná léyàn téèyàn bá ti kún kèfèrí. wọ́n ní tó bá jẹ́ pé bàbá rẹ̀ wà láyé màmá rẹ̀ wà láyé ó tún máa tọrọ fún wa bẹ́ẹ̀ náà. rabbi ighfir li wa liwalidayya warhamhuma kama rabbayani saghira nítorí pé foríjì wọn bá mi kẹ́ wọn ọ̀sẹ̀ dìgbà tán bá kú. à ń bùkátà àforíjìn láì tí kú à ń bùkátà kẹ́ Allah ṣáájú ká tó kú. wọ́n ní tí a bá rí jàmáà méjì tí wọ́n ń ṣe sọ̀láàtì lákòókò kan náà nu mọ́ṣáláṣí báwo
láti ṣẹṣẹ àwọn jama méjì kò gbọdọ̀ máa ṣe sọláàtì lákòókò kan náà nínú mọ́ṣáláṣí kan náà kódà kó ṣe pé jama méjì yẹn ti sọláàtì ọ̀tọ̀ọ̀tọ̀ ni kọ̀tọ́. torí di eléyìí ẹni tó bá wà nípò kó lè ṣe káì sí wọn kò gbọdọ̀ jẹ́ káwọn jama ẹlẹ́ẹ̀kejì kí wọ́n ṣe kọ́ọ̀mà ámbọ̀sibọ́sì lè má mú wọn bọ̀ wájú nínú kan darapọ̀ mọ́ jama títí ń bẹ àbí kí wọ́n sì jáde kó nu mọ́ṣáláṣí lọ́ọ́ rọ́ṣẹ̀ títí táwọn eléyìí ó fi parí ìyẹn tán bá sọ pé sọ̀láàtì ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn fẹ́ ṣe táwọn sì jẹ́ bíi pé orí madhabul maliki ni wọ́n wà tó jẹ́ pé májẹ̀mú àti tò lẹ́yìn imam ní madhabul maliki òun náà nípa níyàn máàmú kò gbọdọ̀ yàtọ̀ sí ti imam. tọ́ wọ́n láwọn ta ni wọ́n máa jẹ́rìí sí ìgbéyàwó sáwọn èèyàn alé ìyàwó ni àbáwọn èèyàn alé ọkọ àbára àta ẹni orí ọjẹ́rìí sí kọ́nsá ti jẹ́ni tó dúró déédéé kí wọ́n má jẹ́ pòkì èèyàn méjì sì ti tó eléyìí jẹba. wọ́n ní káwọn obìnrin kí wọ́n máa wọ bàtà onílé gogoro kí wọ́n máa wọ jáde báwo lélẹ́yìí náà tún rí kódà o fóbìnrin láti máa wọ bàtà onílé gogoro bàtà oní kọ́sikọ́sí tó ń fi kalẹ̀ ń kó kọ́ máa wọ jáde torí ẹgbà wa tó ní tó bá kọjá tó tàtàrí bí ṣe ń fi bàtà rẹ̀ tẹ̀lẹ̀ pàkíyèsí ẹni tí ń lọ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ táwọn bá fi síjú wò wọ́n máa kọ̀dájọ́ ń zì nálẹ̀ fún nítorí ẹ wọ bàtà ilé tí ò ní bí apá tí ò ní sínú kó tún ṣubú ẹsẹ̀ rẹ̀ rọ́ abẹ́rẹ́ rí nǹkan bẹ́ẹ̀ tó eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ ń bẹ́ẹ̀. سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك.